مينو شيطاني رجيم بسم الله الرحمن الرحيم وعودوا إلى طيب من أهل قولي وعودوا I'm
Adamo, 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 Ibanuje onupo ilola orisala mo fa baba oyi mo fi ki gbogbo ale ula mo to nbe ni kale pa baba ta alaja mi no le mi je o akori owo mi de pelo ko fu ala mo lo bi mi lo mo agbe jade ojo mo lo fe mi laya idi ore Tawọn olufẹ Jesu pa mi na tun yẹ lọgbọ Oya Allah la ilaha illallah Allah la ilaha illallah Yeah.
الله على جواب الله